Omekini, omekini, oh, ekini ate oh, omekini oh, ekini ate oh. Happy lofa oh, ìyẹ̀rú oh, ọmọ lọ́fà oh, ìyẹ̀rú oh, Òṣogòjì oh, Adébáyọ̀ oh, Òṣogòjì oh, àṣetúnṣe wà pẹ́ láyé wà tún dàgbà o ṣàmì o Adébáyọ̀ o ṣàmì o. Bá gbẹ̀ngbà láhùn aláhùn àrò àlùkò láhùn aláhùn kò sùn mbẹ̀lẹ̀kẹ̀lẹ̀kẹ̀ bá láhùn yóò ṣe kẹ́ fún. Èmi láhùn lónìí mo rí bá bàbá mi tó máa ń bèrè lọ alábẹ́fẹ́ mo tún dé ọmọ afẹ́nifẹ́re. Bàbá Ládòkè ọmọ Ládòkè mo tún ti dé gbàgede tó ní gangan. Abímbọ́lá ló gbé ń débi ayarire lẹ́dẹ̀ ọkọ̀ ló gbé ń dé gbàgede tó ní. Ó lálábẹ́fẹ́ olóyà sáré tètè máa ń bọ̀ wá jẹ́mi ní ó tèmi. Máa bọ̀ wá gbàgede tó ní wá báńkì. Ó nínú dùnnú mi ni wọ́n bọ̀ wá báńkì. Ó ládé orí mi ni máa bọ̀ wá báńkì. Ó lárí dùnnú mi ni máa bọ̀ wá báńkì. Ó ní bàbá àwọn ọmọ mi ni máa bọ̀ wá báńkì. Ó ní bàbá ilé olúwa ni máa bọ̀ wá báńkì. Bàbá ire olúwa ni ó máa bọ̀ wá bá mi kí. Bàbá ìpèsè olúwa máa bọ̀ wá báńkì. Ẹni tí mò ń rí tínú mi dùn ni máa bọ̀ wá báńkì. Ó ní wá báńkì olówó orí mi tí ń ṣọjọ́ bí ó ní o. Ìbà o, ìbà o, ìbà o, èmi ti jù bá kí n tó wọlé. Ìbà o, Ọlọ́run tọ́ba Adébáyọ̀ owó ní ọ̀tí ṣọjọ́ bí ó ní gangan. Bàbá mi pàtàkì mo gbẹ́ máa ń gbọ́ dídùn ẹnu. Máa ń gbọ́ dídùn ẹnu. Mo máa ń bínú pé mo bá ọ láyé mo pè ọ lórúkọ orúkọ lápè lọ́ba ládéládé. Abímbọ́lá ló rán wa o. Ìyá ìní olúwa ló gbé mi dé gbàgede tó ní gangan. Ó ní ń wá mọ̀ kí ọkùnrin rẹ̀ ó dìde. Ó ní wá bá ń kọ́kọ́ mi kórè rẹ̀ ó dìde. Báńkì lọlé àwọn bàbá tó bí lọ́mọ gangan ni. Ń bẹ́ mi máa lé rẹ̀ mo mọ̀ bí agbègbè ọlọ́mọ gangan. Èmi mẹ́kìnrin adé ọmọ ìkìnrin máa ń gbọ́ ọmọ adé máa ń gbọ́ dídùn ẹnu mi gangan ni. Ọmọ ìkìnrin adé tí ń tilé bàbá rẹ̀ níbi agbègbè ọlọ́mọ gangan ni. Ọmọ ogun mo gbọ́ ọmọ ń gbọ́ dídùn ẹnu mi. Ọmọ òfin rán báyìí mẹ̀sì ọmọ aládé rí. Ọmọ ogun òsèwọ̀ ẹ̀rọ ọmọ ogun òsèwọ̀ náà adé. Ọmọ òsèkó tó mi dàpọ̀ ọmọ gbẹ̀ǹjẹ̀ lẹ́nu mo yan ọmọ ìwẹ́rẹ́ mọ́ gbọ́ òjò. Ọmọ olùgbàní owó ní ọ ní iye nílẹ̀ àwọn bàbá tó bí ọlọ́mọ gangan ni. Ó kàn gbé tí lásà ó sọmọ jagun bí ẹrú. Ọmọ asọ̀rọ̀ kó gbàdà. Ọmọ àpálá wọn kò dágbàlá ilé nìkún tákútà wọn mọ. Ọmọ aṣoògùn ṣe kọ́ta mẹ́rán mi. Ọmọ olúyèpọ̀ ìkìrìn adé ọmọ amúgbàbọ̀wọ́. Ọmọ amúgbàbọ̀wọ́ ọmọ amúkòkò mẹjẹ. Ọmọ ogun ọmọ ìkìrìn ọmọ àdé dákun máa ń gbọ́ dídùn ẹnu mi gangan. Wọn Abímbọ́lá ní ntògbéra kí n wá kí ọlọ́lẹ́ ọlọ́fà mọ́jọ. Àbílọ́fà o Ọlálọ́mí ìyẹ̀rú Àbílọ́fà o Adébáyọ̀ o Ọlálọ́mí ìyẹ̀rú Adébáyọ̀ o. Ọlálọ́mí o ìyẹ̀rú ọjọ́ ọlọ́fà mọ́jọ. Ọlálọ́mí o máa bí ṣu jára gbàdàdé pẹ́pẹ́ tí mo gúnlẹ̀ ń parẹ́ lẹ́jọ́ mọ́. Ǹlẹ́ ọmọ gúnnùkún o èyí tí mo rí mo dá sá kẹ̀rí àgàlà ni mo rí mo dá sá kẹ́ńgbẹ̀. Ìyẹ̀rú ọkùn ni mo rí mo dá sàlà ńlá gbá. Ọlálọ́mí mo rí mo dá sàlà ńlọ́bẹ̀. Ó sì rọra láàmì
bọ́ọ̀ fẹ́ lámì ó má jábí ògbìnlẹ̀ lápá mi dé pẹ́pẹ́ tí mo kúnlẹ̀ mo bá rẹ lẹ́jọ́ mọ́ ọ̀gẹ́ ọlọ́fà ló lọ́fà ọlálọ́mí ọlọ́mọ ló lọ́mọ gbẹ̀ngbẹ̀lẹ̀kún lára yókù dá alùkòsò ọlọ́fà ẹgbẹ̀jì alùbẹ̀bẹ̀ ọlọ́fà ẹgbẹ̀fà alùkérèjì jẹ́gẹ́ ọlọ́fà ẹgbẹ̀ ẹ̀ẹ́dógún akẹ́bàjẹ́ ló bọ́mọ ọlọ́fà mọ́jọ jẹ́jọ́ sí ọ̀fà ọmọga ẹrú ẹ̀ ló máa ga ọlálọ́mí ọmọ abiṣu jára ìgbẹ́dàdé pẹ́pẹ́ tí mo kúnlẹ̀ mo bá rẹ lẹ́jọ́ mọ́nìdọ́ ọlálọ́mí ìyẹ̀rú ọ̀gìnì yan ọmọ ọlọ́fà mọ́jọ wo ọmọ ọlọ́jọ́ yìí bí n bá ní nkúnlẹ̀ sílẹ̀ àwọn bàbá rẹ̀ ọjọ́ àlọ́ kankan ni ẹ̀jìnà ọlọ́run tọ́ba o adébáyọ̀ owó ni wọ́n bí wọ́n náà ní mánéjà ìjùmọ̀ṣọ̀kan gas plant tó kalẹ̀ sí ìlú òru ìwọ náà iná tó máa ń sẹ́ni pàtàkì kan pé ní bá fẹ́lẹ́ ìjà wo ìyàwó rẹ̀ ni ó tẹ́wọ́ wá mọ̀ ṣàmì àdúrà mi ń bọ̀ ọkùnrin kò ní kú ọkùnrin kò nírun ìṣọ̀bù àjìnà fún ọjẹ́ èrè lọ́mọkùnrin jẹ́ lábọ̀ ọjà ó ní kọ́ bá wọn pẹ́ bí ewé àgbẹ̀ kọ́ dára lẹ́wà bí ọ̀ṣun àti mákòǹgò bí ewé rìn kí gbogbo wọn parapọ̀ pọ̀ gbẹ̀rù àgbàdókè owó ìwọ̀n nílé ajé owó níwọ̀n iyọ̀ ìwọ̀n nílé ológun ayọ̀ rẹ̀ ò ní di ìbàjẹ́ ìsàn kì í san ní kọ́lọ́mbà mímọ́ ya oníwèrè adébáyọ̀ owó tán bá ní kégbé ìgbèrè ó má gbénu gbó gbègbèrè ó gbénu gbó yóò wẹ̀rí burúkú ẹni bá ní kí tẹ̀tẹ̀rẹ̀ ó má tẹ̀nà tẹ̀tẹ̀rẹ̀ wà tẹ̀nà tán yóò fọmọ rẹ̀ sákì ọ̀dàn àtàrí rẹ̀ ò ní tóbi tó fi máa sọ́kò ojú abẹ́rẹ́ rẹ̀ ò sì ní gbòǹgbọ̀rọ̀ tó fi máa sàtọ́nà fókun. Happy birthday to you, long life and prosperity. Oh.